A kí èrò kan bẹ́ẹ̀ ni a kí èrò ọ̀sà. Ìlú Lálùpọ̀ ni a tún wà lénìí tí a ti ṣayẹyẹ ọdún eégún Àjíà Mangara. Ilé olórí nílé ibi tí wọ́n ń pe ibi tí a wà yìí. Eégún Àjíà Mangara ni eégún tí ó fẹ́ gbòde ní òní ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2025. Àjíà Mangara eégún ilé olórí ni. Ilé olórí ni a ti bí olóyè Wálé, a sì bí ẹnìkan olóyè Bìdínì tó jẹ́ òsì ọba ìlú Lálùpọ̀. Bẹ́ẹ̀ ni abíyàn ńláńlá tó ń pọ̀ ní ìlú nínú ilé olórí o. Eégún Àjíà àti eégún Òwúyẹ́, eégún méjèèjì ilé olórí ni wọ́n ti jáde wá. Ọdún eégún Àjíà Mangara òun là ń ṣe ní òní. Ìdí èṣù wọn ni à ń wò lọ́ọ̀kan yìí, torí kò sí eégún tí ó wà tí kò kì í ní èṣù tàbí Ògún. Ṣé ẹ rí i pé èṣù òun rèé, èṣù ilé olórí tí eégún Àjíà òun ni à ń wò yìí. Bí nǹkan bá ṣe ń lọ sí bẹ́ẹ̀ náà ni a máa bá wọn tẹ̀lé lọ. Ojú òní ti wà. Àwọn tí ó jẹ́ onílù tó jẹ́ ọmọ àyàn tí wọ́n ó lù fún eégún, àwọn là ń wò ní ojú àwòrán wa yìí. Àwọn àyàn rèé. Bá a ṣe rí ọkùnrin láàrin wọn náà la rí obìnrin ní àárín wọn. Ẹ bá a ká lọ. Inú ilé tí eégún ó ti jáde òun rèé o. Ẹ̀jẹ̀ tí wọ́n paálẹ̀ fún láti fi bọ eégún òun rèé. Ara àwọn ọmọ eégún náà ni àwọn táwọn olùjọ àwòrán wa yìí. Eégún Àjíà. Eégún Àjíà òun ni ó bọ́ta yìí o.
bọ̀dé èṣù. Mangala òun nìyẹn ó ń bọ̀ wá sí kóòtù láti wá dájọ́ àwọn adájọ́ kóòtù ìbílẹ̀ ń bẹ kóòtù ṣùgbọ́n tó bá ti wọnú kóòtù lọ ẹjọ́ tó bá dá lọ́wọ́ ń bẹ̀ yóò gbẹ́sẹ̀ lé ni.
Thank you.
Nàìjíríà.
ọ̀dà fún ìyàwó tó lò bẹ́ẹ̀ kọ̀ọ̀kan suite number 014/2025 plaintiff Salawu Fansatu Anike versus Salawu Ifutaro. Ó ní ọkọ òun ó ní ọmọ àṣẹ déédéé pẹ̀lú òun ó ní kò ìwáṣu ilé tààrà ó ní kò sí ní ojúṣe ọmọ mẹ́ta ló bẹ láàrin àwọn ó lóun wá fẹ́ kí ọ̀dà ó lóun wá fẹ́ kí ẹgbẹ́ àjíà ó tú àwọn ká àjíà ó rí ó kọ́ bá kọ́ ó ní òun fẹ́ kẹ́ ìfún àdá. Ẹgbẹ́ àpapọ̀ rẹ̀ ní eégún yìí ni ó fẹ́ ṣe ìdájọ́ ohun tí wọ́n sọ nísìn ọ̀pọ̀ ìyàwó tó fẹ́ kọ́kọ́ rẹ̀ eégún ti ń dá ẹjọ́ àmọ́ tí ó dá lẹ́jọ́ o àmọ́ ó ti ń kọ ìdájọ́ rẹ̀ sílẹ̀ fún àwọn tí wọ́n pe ẹjọ́ o nígbà tó bá kọ́ tán akọ̀wé ó sì bá kà jáde ìgbélé ọgbọ́n nǹkan tí ó fẹ́ ṣe o bóyá eégún ọgbẹ́yàwó ni o bóyá àti ìmọ̀ o. Fansatu Anike tó ló ń fẹ́ kọ Salawu Ifutaro àwọn méjèèjì apìhàn lọ wá sí kóòtù lọ́jọ́ òní kí wọ́n fẹ́ gba ìdájọ́ ẹni tí ó ṣèdájọ́ ọwọ́ akọ fún wa pé àti ọkọ àtìyàwó tó pẹjọ́ fún àwọn méjèèjì wọn ò mọ tí wọ́n ṣe pé láti wákàtí ìlọ ẹjọ́ wọn òun dànù tìkìtìkì pé ẹjọ́ tó pè kọ̀fẹ̀sọ̀ kò fìdí múlẹ̀